Nǹkan máa ń lọ ní pẹrẹu ní ilẹ̀ Ìjẹ̀bú. Ọ̀rọ̀ àjẹ Awújalẹ̀ ó ti wá diṣu àtàyànyàn. Lẹ́yìn tó ti wá fọ́n kálé tó fọ́n ká oko báyìí, ìmọ́lẹ̀ ti wá tàn sí kedere báyìí o. Ẹni náà tí wọ́n fẹ́ kó jẹ Awújalẹ̀, ènìyàn ló ń sọ pé Wàsíù Àyìndé, èyí tó jẹ́ olórin fújì ní ilẹ̀ Yorùbá kan, ni wọ́n fẹ́ jẹ́ kó jẹ Awújalẹ̀ náà. Ṣùgbọ́n wọ́n ní ọ̀tọ̀ lẹni tí ìjọba ní lọ́kàn o láti jẹ ọba ìlú Ìjẹ̀bú, tí Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gómìnà ilẹ̀ náà tí kò sì wá fọwọ́ sí ọ̀rọ̀ Wàsíù Àyìndé. Adémọ́rin Kúyẹ̀ ni Dàpọ̀ Abíọ́dún sọ pé wọ́n fẹ́ kó jẹ Awújalẹ̀ láti Àbújá o, tí òun gan fúnra òun tóun sì fọwọ́ sí. Ǹjẹ́ ẹ gbọ́, báwo ni ọ̀rọ̀ àjọba ṣe wá di ohun tí àwọn olóṣèlú tún wá ń dá sí? Kí ló bí àwọn afọbajẹ ilẹ̀ Ìjẹ̀bú náà nínú tí wọ́n wá sọ wípé àwọn náà tiẹ̀ wá ti fà á kékọ́rí báyìí, kò sí ohun tó ń jẹ́ wípé àwọn ìjọba láti Àbújá ni yóò máa yan ọba fáwọn, pé bó bá ṣe yẹ káwọn ó ṣe làwọn ó ṣe ṣe o. Wípé ẹni tí wọ́n ní àwọn ìjọba fọwọ́ sí yìí, Adémọ́rin Kúyẹ̀, Èkó ni wọ́n bí sí, Èkó ló dàgbà sí, kò tiẹ̀ mọ àṣà ilẹ̀ àwọn rárá. Kò wá ṣe pé bẹ́ẹ̀ làwọn ìjọba ó ṣe wá gbé láwọn lórí wípé àwọn ò ní gbà rárá o. Ní Dàpọ̀ Abíọ́dún náà bá fà á kékọ́rí, ó ní tí wọn ò bá ti jẹ́ kí Adémọ́rin Kúyẹ̀ kó jẹ ọba náà, òun ò tiẹ̀ wá fọwọ́ sí nǹkan kan. Làwọn afọbajẹ ilẹ̀ Ìjẹ̀bú làwọn náà bá gbà sórí ni wọ́n tutọ́ sókè, wọ́n bá fojú gbà. Wọ́n ní àyàfi bẹ́ẹ̀ kó má yà sí ọba kankan ní ilẹ̀ Ìjẹ̀bú ni o, kàkà tí Adémọ́rin ó wá fi jẹ ọba láwọn lórí, tí wọ́n ó fi wá gbé láwọn lórí ní ilẹ̀ Ìjẹ̀bú. Àwọn ò yà ní ọba ni, kò yà ní sí Awújalẹ̀ kankan ní ilẹ̀ Ìjẹ̀bú ni o. Tó àbọ̀ tí àwọn afọbajẹ jẹ́ fún àwọn ará ìlú rẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí gómìnà náà gbọ́, ló bá jáde síta, ó ní irọ́ pọ́nbélé ni gbogbo nǹkan tí wọ́n sọ fún àwọn ará ìlú o, wípé kódà òun ò bá àwọn afọbajẹ náà ní èdè àìyedè kankan, wípé báwọn ṣe máa ń ṣe ìpàdé nínú àlàáfíà tẹ́lẹ̀ náà làwọn ṣe tún ṣe, tí ó sì sí èdè àìyedè kankan láàrin àwọn títí tí àwọn fi parí ìpàdé ní òru náà. Gómìnà náà sọ pé òun kọ́ lòun sọ pé kí Adémọ́rin Kúyẹ̀ kó jẹ ọba lé wọn lórí o, wípé àwọn afọbajẹ kan ń sọ oríṣiríṣi nǹkan tó wù wọ́n ni o, pé òun ò lọ́wọ́ sí i. Bí wọ́n ti wá ń fà á lọ ni wọ́n ń fà á bọ̀ o. Kódà àwọn ènìyàn tán mọ àṣà àti ìṣe ìfọbajẹ ti wá sọ̀rọ̀ o. Wọ́n ní a kì í jẹ méjì lábẹ́ àlàdé, wọn ò lè fi ẹni tó jinlẹ̀ nínú òṣèlú tó báyìí. Èyí tí wọ́n sọ wípé Adémọ́rin Kúyẹ̀, wọn ò lè fi irú ènìyàn bẹ́ẹ̀ wá tún fi jẹ ọba o. Yóò fọwọ́ mú kan ni, yálà òṣèlú tàbí ọba jíjẹ. Léyìí tó tiẹ̀ wá jẹ́ pé Adémọ́rin yìí ó jinlẹ̀ gidigidi nínú òṣèlú, tí wọ́n sì dárúkọ àwọn ipò kàǹkà tó ti dìmú sẹ́yìn, tó ti díje tó sì ti jáwé olúborí nínú rẹ̀, tó ti dìmú sẹ́yìn kó tó di wípé wọ́n wá ń gbèrò láti fi jẹ ọba ilẹ̀ Ìjẹ̀bú. Ọba ilẹ̀ Ìjẹ̀bú tó tiẹ̀ wá tún jẹ́ wípé òun gangan kò mọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àṣà àti ìṣe wọn, ni wọ́n bá kọ̀ jálẹ̀ o. Wọ́n ní rárá, kò lè jẹ ọba ilẹ̀ Ìjẹ̀bú, tí Tinubu náà sì sọ pé òun ò fa ẹnikẹ́ni kalẹ̀ tí yóò jẹ ọba Awújalẹ̀ o, wípé olúkálùkù kan sọ ohun tó rí ni. Ẹni tí àwọn afọbajẹ bá ti mú wípé yóò jẹ Awújalẹ̀, òun náà ni yóò jẹ, nítorí pé àwọn ni wọ́n mọ àṣà àti ìṣe, ni wọ́n mọ ohun àmúyẹ tí wọ́n ó mú lára ẹni tí wọ́n fẹ́ kó jẹ ọba Awújalẹ̀ náà. Ní báyìí, ó ti wá sọ fún wọn wípé kí wọ́n ṣe bí wọ́n ṣe máa ń ṣe, kó lè rí bó ṣe máa ń rí o, kí ìlú kó lè wà ní àlàáfíà.